kí ni ọ̀rọ̀ Yorùbá fún kọ́ọ̀pù? Igbá mú mi. Igbá fún mi. Igbá yìí. Nǹkan òótọ́ ni pé igbá wà tá máa fi mú mi, igbá jẹun wà, igbá náà wọ́n máa ń lò láyé ọjọ́ láti fi mú mi, ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ kan pàtó tá máa ń pè kọ́ọ̀pù. Igbá ni mo mọ̀ tí a fi mú mi ní èdè Yorùbá, ṣùgbọ́n níṣẹ́ tó júlà yìí èmi ò gbọ́ kán fi ìgbọ́ lẹ́nu bàbá mi rí kán pé pé òun ní ọ̀rọ̀ mi ní Yorùbá. Ẹ mọ igbá? Mo mọ igbá. Ẹ dẹ̀ mọ kọ́ọ̀pù? Mo mọ̀. Ẹ wọ̀ pé kọ́ọ̀pù ike ni kọ́ọ̀pù? Bẹ́ẹ̀ ni. Igbá, igi ló máa ń so igbá, ó dẹ̀ ní ìtàkùn náà tó máa ń so igi wà tó máa ń so gbá, ìtàkùn kan náà wà tó máa ń so igbá. Wọ́n sọ pé ìtàkùn tó so elégédé òun náà ló so kẹ́ní kan, òun náà ló so gbá, àbí bẹ́ẹ̀ kọ́? Kọ́ọ̀pù tá a wá ń lò láyé òde òní ó ní orúkọ kan tó ń pè, kí ni orúkọ yẹn? Mi ò mọ̀ o. Ẹ ò gbà. Ife. Ife. Ṣé ẹ ti gbọ́ rí? Mi ò gbọ́ rí. Ẹ ti gbọ́ ife rí? Rárá àti rárá ẹ sì gbọ́ rí.